أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه نعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا محمدا عبده ورسوله اللهم صل وسلم وبارك على رسول الله وعلى آله وصحبه ومن وصل على دربه إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم موكي واكو يكي أولون ولا أولون أتي يوري أجي أنجي أتان أولون كي أما بابو أني كوكان واكو موكي وا أتي يوكوني أتي يوبيني واكو أتي ألانفاني لاتي لي لاتي ما أكو فيديو رانكوي أولون كو شدادا فن بابو أني كوكان وا نعم بدون إطالة الوقت إن شاء الله أولا مو في كوكو سورو لوري picture aja kan ti mo display mo display picture aja kan li lori page mi lori profile mi la epe so aglabi awon ti won comment sibe abi mo nri ninu awon ti won na tan comment sibe to ja si pe Anabi sallallahu alayhi wa sallam o je ko ye wa wi pe ayyakum wa dhanna fa inna dhanna akzabul hadith ayyakum wa dhanna fa inna dhanna akzabul hadith sadaqa Allahu alazim sadaqa ar-rasul al-karim o je ko ye wa wi pe aba apa kan aba dida ke ma daba ko ma daba pe inti la waja fe gba lero ni inti tamedo fe gba lero ni oni iro lo poju ninu e anabi lo dowo yin bi ke ma daba tori pe iro lo ma poju ninu aba to ba fe da ti yo ba ma nso wi pe a ki saju eleede a ki saju eleede pe ede tori pe a ti mo yi to fe a ti mo ile to fe pe idi ti photo yen fi wa nbe oni mo wa fe ni mo fe salaye fun wa loni opolopo yan ni alabosi ni afa oniqurani lo so stand e lori oro aja ha so stand lori oro aja ni naam sharia kokon be ni wipe ninu nti mo fe ko ye wa eleyi to nsele baina laarin awon afa wa ti won je ojogbon to ja si pe eleko ni won oni la kai ni won eri wi pe kin to ti e wa kin to wa lo si kin to lo si stand temi nbe e ti e je awo na tori pe oro yen lo tun ni kaluku fa bayi pe afa la gbaja so pe kini ha afa tamedo so pe kini e je akoko ro na pe awon ti won soro yi won o so pelu aimo kan ibi ta ba kokko lo ni pe awon afa ti won soro yi won o so pelu aimo kan won afa aimo kan se in to buruju ninu esin ni pe keyan o bota ko lohun fe da kodiya kan ko lohun fe da abi ko mo fatuwa kan wa ko wa ja si wi pe ko ri eri gbesele lori idajo to fe da yen ko re ri gbesele ko ri nkan fese ti lori n to lohun fe da iyen lo buruju iyen la ni gba wole fawarod ama da yen pada ni eyi to buruju ohun niyan sugbon ati kini ati keji awon afa wa ti won tan bota ti won soro lori oro pe a le jaja elekojo ni elekojo la won mejeji elekojo ni won elekojo ni won afa wa jackmel eleko ni won oni mimo ni won
afa wa sheikh al yahya al fulani ele ko ni won oni mimo ni won so kaluku na lo de nbota ni ati kini ati keji ohun na ni won nbota ti won mu eri wa lori idajo mejeji ama na jo nbota na jo meri wa lori idajo mejeji pe ah bayi leleye eni to ni jije ni ta ni ki se wo an meri wa eni to so pe wo ni koda afa wa jackman lu tun so pe emi o so pe ke lo ma je o sugba won ti won je won ni awon e ma so pe haram na nje won mo eri ti won wa afa wa sheikh al fulani awon bota awon ni a awon na mu eri wa pe a je re o ko ki se jije pelu eri na de ni izan ti ninu awon min ba'di qawli li qawli salaf awon kan loro annabi ni sugba aglabiya awon afa so wi pe oro awon salaf ni wi pe ikhtilaful ulama aw ikhtilaful a'imma aw ikhtilaful ulama'i wal a'imma rahmatun يعني اختلاف الأئمة أو اختلاف العلماء كي أوا فا كان جماعة فا كان مرا ولو كان جماعة فا بيا إلي سوبي إلي لوتو ها إلي سوبي إلي لو رايت إلي سوبي إلي لو رونغ إلي سوبي تو باتي جاسي بي بي لوري إكو لوري ميما ني مو با بي لي لوري إزان تو باتي ري بي إيوا وا لو بيلو إي تو باري وي بي ah ngba ti mo gbo afa wa jackmel ah ngba ti mo gbo afa wa al fulani ngba ti mo gbo awon mejeji ah enti mo ri pe ah into fidi re mule enti mo ri pe ohun leleyi iyen o tumo si wi pe ah awon afa n bara won fa wahala o awon afa n bara won fa wahala la iyen o tumo si be tori pe eko ni won fi soro so tin ba bo ta tin ba ni tin ba fe soro lori wi pe jije laja gbogbo eri ti ma lo mu wa ohun na la fa wa jackmel ti mu wa yen tin ba bota tin ba so pe jije ko ewo ni o ohun ni afa wa al fulani aba al fulani ohun ni won ti mu wa yen awon eri yen na ti se kini ohun na ti mu wa yen eyan kan yisan to ba ti ri be kosin to fe wa wo pe ninu meji ti wo gbon asari anash aksiyan akoko hata to ba ja si pe aja gan to ba je pe ala ali gan ni lemi o le je gan yi to je ya bi ai mo ya awon eran ko mi to ja si pe eto ni won ko le ko si won gbele wa lori pe agboro je won teyin o de ki je kodak aja won je halal mi le je chamo kaluku lo ma ni nto e ma ni nte le je nte le je koda ko ma je pe kini gangan ko a o ni nti a teyan gangan feran ni kali la yani gege bi shaksi ya yin teyan ma ri pe ele gan mo like ele mo ko rira ele mi o le je so e wa awon ti won jo tan soro yi won jo so dada ni ele ti mo le so pe eyi ti mo ri bi pe o ku die ka to ni yi ti afa wa sheikh Musa Bukhari iye ta won so ohun ni mo le so pe o ku die ka to gege bi ti won sin awon o fun wa ni boya yani hujjatun min alquran aw min hadith rasul aw min aqwal alulama iyen o jade ninu oro ti won awon kan so pe o tele jumhuru so awon kan so iyen lo fa ti iru yen a le so pe okay o a le emphasize lori yen lo titi tori pe awon but awon afa wa mejeji ti won jo nfa laarin ara won jo meri wa ko sori e oda ko sori e ope nbe yi ta nso fun awon salaful yi ta nso fun awon yen awon ton se da'u ta lawon salafi tan ko se tan ko se awon salafi akoko
tawon ba ma bo tan si tawon ba fe so ru oro yen ah e wo bi afa wa sheikh al fulani ala yahya al fulani e wo bi won se gbe e wo bi won se gbe oro ti won kale beida bo se ja si pe takib ni won se ala ma qad qala huwa al sheikh al jakmal so won de ejo bo ni yen se fe mu wala wa kalukulu mama ni arawe lori gbogbo qadiya bi min al qadaya kalukulu mama ri arawu ti e kan gba to ya sbe fikra kaluku yani mukhtalif yani mukhtalifa so iwani fikri ti to fero ele na ni ti e so kaluku jo ni nkan to fe jo interfejo so ni won de so pelu mo afa wa jakmo lani bye won meri wa fun wa ala fa wa ke awon na se kini awon na meri wa fun wa izan e wo oro jesu nbo jesu obo ti baba wa sheikh al habibullah adam al ilori baba mudiru al markaz so wi pe jesu nbo wa astaghfirullah awon so pe jesu o wa mo awon so pe kini won so pe jesu o wa mo bil hujaj والبراهين الدامغة الفائقة وموا بابا شيخ عبد الرشيد عدي ومي أكبر ومي أوانا شكيني أوان صوي بي جيسون قدبو بالحجج والبراهين الواضح إذن تي روباتي ريبانيه to ti jasi wipe eko ejo se yen wa ba alako won je ko ba alako won je tori pe ba inti wori emi le ma ri atun le alejo ri nkan kan mi ahyana nigba mi gan alejo ri nkan mi ko jasi pe inti wo tun ri ko jasi pe bi wo se ri ko le mi se ri ko fa ori e daru ori e buru gbogbo ara ta wa fa wa beji nfa yin sin e je ka awon sufahul ahlam e je ka fe dasi awon hudatha wal asnan wa sufaha wal ahlam eje kan fe da soro to wa nlei eje kan fe da si e ri mo ti ba da si ni dakuda tori pa won ni la kai so ko si la yazaluna mukhtalifi pe e wa ni yapa e ni ni kankan te ma jo ma ma fa pe a ti to kori bi mi se wi kori bi wo se wi kori bi wo se be mi se wi ko si o ma se kini ko si bi o se ni sele so afika jo afi sugbon ta ba ti wo pe eni to soro yi eni to so to oppose kini ta ba ti ri pe mimo lo fi oppose e en to support e ta ba ti ri pe mimo lo fi support e a wa fi la kai kale wona ma wa gbe sidi magu ti e na gba to yes ko ni la kai de kaluku na wa gbe si la kai pe je kin wo wa tele yi ti wo na ba ri wi pe a eleyi ni al-asah aw as-sahih wa tele ninu e so eje ka ninu oro to wa nle yen in to wa nbe ni so photo temi wa gbe jade ni wipe gbe jade temi kan emi kan gbe jade pe yes nkan to wa ni in to wa nta lowo ni iyen lo je ki photo aja yen wa me tamo yan fin bota pe hey alabosi ni en kan alabosi lo ni Quran ha en kan ni ala idani yani hey lori kini so awon ton jo nsoro elekojo ni won afa o ati won so pe jije ni ti won so pe ki se haram e ri pa sa won ga so fun yin pa won le je ni so iyan ni mo se against eleyi ti afa bukhari musa ta won so pe eni ko sa je mata abile waju baba re ko ile to ba yen o sa je mata waju ile baba re gan ma je aba ko ti ko to ba yen tori pe eni to soro ari wi pe o fa imo yo ni ta re ri mu jade ni a ti gba woto sugbe ni to n soro pelu adila a joko a gbo a wa jo adila yen pe eni yi na ori nkan gbese le eni yi na ori nkan gbese le
so ta ba de ti fa fun ijo mi ele so ti e koro yen tan sibe tori awon tan tun ma ma se tadakhul fi to ya si pe awon fe sabo si ni awon tan pariwo pe kin bota kin wa soro yi won reti kin so tan lapeju we se kin so pe aja jije ko da wa muslimi se ma jaja won wa gbe video mi won wa ni to adupe o ehn Jackmal, I'm not the Daniel and Jackmalu. Why cocky lord on your curano? Muga Faluna come out of tomorrow. That's my hotel. Interface, interfet by Leru Ganyata Vinia. Hell, ya was a stand there, Luria. Hello, Bosinia. Coisip one in the Yaton Saleha, Luria or ye. One fed Dawa like call it Diwa, like, oh ya, Uncranny, oh, Kobo. Walla Wadi. Walla Wadi. Ah, Yeah, koyekan won enter afa wa benye koyekan won enter afa ti awon so tan so pe tori won daruko sugba ka gba pe awa ta ngboro aya ori wa oku so ka ti awa ka ba won se enter won yen bi mo se condemn pe bo se enter won yen o da ohun ni mo condemn afa wa ti awon na so ta won na tan title afa Bukhari ni ni afa olororo check and balance idi to je kin condemn to do won na ni wi pe ko si life nbe ti e ba bi won ba se nta ororo tan ni awon ni company ororo awon distribute ororo aba won nta ororo yen na ko si life nbe o san ja awon to ngeri lo kini ka so fa awon to nge ori se ba reni to ari awon tan ge ori ni jo ni gbogbo na la n pariwo so teni kan ba bota to ba la won ta ororo eyo ko si life nbe jaza ko si life nbe koda makul o da pupo o da to ba ye pe yi oni o ti afa ti o fi lo ma jeje ku je ti o fi lo ma wa iwa ku wa ko ma ta ororo re masha Allah halal isa to pio isa to da to mu la ka idani ni to ba ja si pe nti o sun awa ta fi le condemn awon kan pe ah hey e ma polowo nkan buruku hey e ma se gba kan ah e ma sawo kan isa nta ba ba won ni di ise eja kun won lowo eja fi ise ton se yen eja fi gbe won laruge ngba to ja si pe awon kan to ngba to emi se printing press mo se printing press bo ni ma awon orisisi machine ti mo fin se printing orisisi flex banners a ma se ti ise afa mi ba gba ti ija afa mi ba gba lowo mi pe boya mo wa tight de bi pe awon ti mo fe konke won po de bi pe ko saye e mo isa no pari na niyan ma ya se gbe kan ni pe abi omo ni ti sibe ni ba awon se na ma wa nbe tan ma ba lo ni o sugbon gba ti o ba ti to ba ti ja si pe grade teyan wa ni ija afa yen ti o ba ti gba ti o ko ti o to ba ti o kaka to fi ma jeje ku je kaka to fi ririn ku rin to ba ja si pe owo lo mu mo ko se aibu nbe mu mo so gege bi check and balance laarin yen afa wa ti won da si wi pe keyan so aja yen eni afa to ni amo jaja eni ko saja mata mo ko saja mata baba re keni kan iyen na o komu ta ba fe da si nkan a da si pelu eko la fi da si taye aye na o ri pe ah tapaja na meri wa o na so eri so afa wa ta won na so pe mo ti so pe afa olororo mo ma da si kini mo iyun na laarin yen ka se check and balance laarin mejeji yen so ele gege bi nti emi fe so nti emi fe so gege bi wipe afa wa akoko won mu yen afa wa Jackmal won mu eriwa afa wa keji awon na mu eriwa lori nti won so isan o wa o ku sowo ti e o le gbogbo a le gbogbo wa o le jo duro a le jo accept lori nkan oto ni bi wo se ri nkan oto ni be mi o se ri oto ni bi wo se ri yo dabi oro ka da ko di yan kan o da gege bi ilu gangan ni ibi kan na lojo ko si ibi kan na ko lejo nwo eni kan wo bayi e mo pe ton ba gbe gangan bayi eni kan wo nbi eni kan wa nwo lateyin nkan kan na jo mama wo sugbon
àwọn làwọn rí bí pé nǹkan náà ni ọ̀rọ̀ àwọn ọmọ yìí tán fẹ́ sọ lé lórí ayàtọ̀ torí pé ìwọ ń wo wájú ìwọ ń ṣe kí ni ní tí yorùbá máa ń sọ pé ìlú gangan ni ibi tó kọ sẹ́nìkan ibòmíì ló kọ sẹ́lòmí n tí mo rí wípé ó wà lórí ọ̀rọ̀ yẹn nìyẹn kí ọlọ́run kó san wá lẹ́sàn dáadáa tí ọ̀rọ̀ fanfa bá ń lọ láàrin àwọn onímọ̀ ó máa ń wà interesting wọn náà wàá jókòó wàá lè wọn náà digest ẹ pé àkóyá jẹ́ ń gbọ́ ilé nígbà tí ò bá ti sí ebú ńbẹ nígbà tí ò bá ti sí àǹtakò ra ẹni ńbẹ kán ní ẹlòmíì so irú ọ̀rọ̀ yìí náà sìn irú àfa wa ṣe alkalili wọn ò ní nǹkan tó máa fẹ́ sọ lé lórí ṣùgbọ́n àwọn tán fẹ́ ṣọ̀tẹ̀ tí alkalili tán bá sọ̀rọ̀ yẹn tán bá sọ yàní stand tí wọn tán bá sọ lórí ọ̀rọ̀ yìí sìn pé mọ́kìf tí wọn tán bá sọ lórí ọ̀rọ̀ yìí ààrẹ ní tí ó tún gbé jáde pé ó ya jákmalù wákéwú lọ́dọ̀ onímọ̀jèsì àwọn èèyàn náà máa ń dá àwọn màṣákìlì yẹn àwọn náà máa ń dá kalẹ̀ àwọn náà máa ń fà á so kálukú ló dẹ̀ ní kálukú gbogbo ẹni tó kéwú ló lẹ́tọ̀ọ́ àti sọ pé stand mi ni wọ́n bá wá sọ tán ẹmọ wá lẹ orí wọn ẹmọ wá lẹ pọ̀ mọ́ra wọn ẹni tí ò tó yẹ pé ní tó sọ kò sí ní tó kà pẹ̀lẹ́ lómi òun náà sọ ráyù tiẹ̀ ní tó rí kà lòun náà sọ lẹ̀ àwọn èèyàn ni wọ́n wá ṣe kíni wọ́n wá lẹ wọn pọ̀ mọ́ra wọn ni lágbẹ́já àti lágbẹ́já ti ń jẹ́ o izan lórí ọ̀rọ̀ kan jaja pé kí wọn ò jaja kìí ṣe tó yẹ ká fà àbí tó le tó bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn kìí ṣe nǹkan tó le bó ti ẹ̀ já sí pé stand tèmi mọ́kìf tèmi nínú ẹ̀ tí òun ni mo ti sọ síwájú yẹn tí n bá sọ pé mo fẹ́ gba báyìí tí n bá sọ pé jíjẹ ni ẹni tí àfa ọjà kún ẹ̀ lè sọ òun náà ni yóò tún wá dàbí reputation ló máa wá jẹ́ ẹni tó máa tún wáyé ẹni tó máa jẹ́ nìyẹn. So tí máa wá sọ pé mọ jẹ mọ pé kò ṣe jẹ ọdọ àfàwà yáyà fúlàní ibẹ náà ni so ṣùgbọn láti balance ọrọ yẹn ojú báyẹn náà lọ pé ọrọ ajá jíjẹ ó ṣe ajá jíjẹ kò ṣe ajá jíjẹ àfàwà àkọkọ tí wọn sọ wọn fi ìmọ sọ ni àfàwà ẹlẹẹkejì tí wọn sọ wọn fi ìmọ sọ ni so ó kù sọwọ tiẹ náà ìwọ náà tí wọn náà tán bá wàá béèrè lọwọ tèmi pé àfà oníkùràn ta lẹyìn tẹlé nínú ọrọ méjì pé ẹyin mọ tún tíra mọ o ta lẹyìn tẹlé nínú àwọn méjèèjì èmi ò sọ pé ànàmá àṣẹkà alfulani yahya alfulani so mo tábà àwọn ní lórí ọrọ yẹn so kí kálukú ló máa ń ní ojú ọ̀nà ojú tó bá fi wo nǹkan ìyẹn ò sọ yẹn dọ̀tá ìyẹn ò sọ yẹn díẹ̀ ẹlẹ́kọ̀ọ́ máa dùn pé yes mo rẹ́ni tákù mi gbogbo ayé ọsàn kankan nísìnyí gbogbo ayé wá dà tẹ̀lé ọ irọ́ ọ̀rọ̀ yẹn kò wọlé tó wọ́n gbọ́dọ̀ ẹnìkan gbọ́dọ̀ ṣe tàkìbù lé ẹ lórí I will knack ó nínú kọjá ẹnìkan gbọ́dọ̀ ṣe nákìdù lé tó sọ yẹn àbí kó ṣe tàkìbù lé ẹ lórí pé irọ́ ní tó sọ yẹn ò lọ ìyẹn ló máa jẹ́ kí wọn náà lọ ló máa tún jẹ́ kó lọ ṣe yàyà ní bá sun word wàá tún wá lọ yàyà ní amik tí a tún deep dáadáa wàá tún lọ ṣe research tó dá bọ̀ tó dá kí nìkan ṣe gbogbo akàn tẹ̀lé ẹ lọ wíì irọ́ kò ní dùn so izan ọlọ́run kò ṣe dáadáa fún gbogbo ẹnìkọ̀ọ̀kan wa ọ̀rọ̀ islam nto islam ẹ̀sìn tó ní ẹ̀kọ́ ní islam ẹ̀sìn ẹ̀kọ́ ní islam islam yìí ṣe ẹ̀sìn kákan jí láàárọ̀ ká sùn kákan irọ́ o orí ẹ̀ máa gbá ni bàbá wa gbárò omi àgbàbíyá àgbà tí n máa ń rí wọn dáìmọ̀ gbogbo ìgbà tẹ bá ń rí wọn mal kitab wọn ò pẹ̀lú tíra ni mo bèrè ọ̀rọ̀ kan níjọ́ òní ni lórí fóònù lọ́dọ̀ wọn ìgbà tí máa dọ́dọ̀ wọn bàbá ti rí tíra mẹ́ta kalẹ̀ wọ́n ti rí tíra mẹ́ta kalẹ̀ àwọn kan tí mo fi sọ pé eré yẹn wọ́n ń re so wọ́n tó ni wọ́n ti rí mẹ́ta kalẹ̀ lórí mọ́sálà yẹn wọ́n ti rí tíra mẹ́ta kalẹ̀ so ọpọlọ ẹlẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ máa wọ́ọ̀mù ní gbogbo ìgbà ni ọpọlọ ẹlẹ́kọ̀ọ́ máa wọ́ọ̀mù ni
so e ma ja so yen di fanfa pe ka wa lo ma wa bu enikan abi ka ma soro se enikan eko ni won jo fi soro kalukulo prove pe mo lo le keu kalukulo prove pe kini o kalukulo prove pe mo lo le keu yes yen gan in tan pe ni eko niyan to olodun ko san wa ni esan dada idawole wa olodun je ki o yori si dada ati mona kolodun dakun ko ma si wa lona mo.